Aleluia, aleluia, aleluia. Ayago, ayato, ayaje, ayamu, iriwa, shipeo. Eni da aleluia, lo pe kasimi. Eni de aleluia, lo pe kasimi, eh, eni de aleluia, lo pe kasimi. Eye kan ba le mi u eye kan ba le mi u bi o ba fotun ba le amoro gbongbong bi oko bi o ba fusin ba le amoro gbongbong bi ada bi o gbologbo lori sabaji afi ada orisha re na le piti piti ani orisha ruju abi orijiji orisha ni ijiji orisha jiji ni kojo mu kun atanleri orisha jiji ni kojo mo tun moran orisha jiji ni ko jiji alawo nene ni to ebe didi bawo ni odo gbogbo eja inu mi aji pelegede jio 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 mo kun atanleri jio mo tun moran jio jiji alawo nene orisha ni ton baji ton ko ba koju nko koju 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 so mo kun atanleri koju so mo tun moran koju so jiji alawo nene ni to ebe ti to abagun gan siju olorun koju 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 so mo kun atanleri koju so mo tun moran koju so jiji alawo nene oisha ni to ba ko ju to ko ba re nko eyin o eyin o eyin so mo kun atanleri eyin so mo tun moran eyin so o jiji alawo nene ni to ro gbara n ko do lo na ni kokore lo na eyin o eyin o eyin so mo kun atanleri eyin so mo tun moran eyin so o jiji alawo nene oisha ni to ba ti ko ba tun no nko je o to je to mo kun atanleri je to mo tun moran je to o jiji alawo nene ni to bi ase ba mi atin nu ase bi gan tin nu igiri Jotun mo kun atanleri jotun mo tun moran jotun o jiji alawo nene oisha to ba tan to ba sigbe wa nko sigbe wa o sigbe wa o sigbe mo kun atanleri sigbe mo tun moran sigbe o jiji alawo nene ni to itegbe tegbe ni teregbe tegbe tegbe ni teregbe ope gbe ni o gbe wa ope dila ni o da wa igbalegbe eregbe akasha ilola ti wa igbalegbe eregbe Ayago, ayato, ayaje, ayamu, amoribo, shipe o. Deriwo ya, lupe kasimi. Eni deriwo ya, lupe kasimi. Eni deriwo ya, lupe kasimi. Eni deriwo ya, lupe kasimi. Deriwo kakune o. Ama wurujo kunese, ama wurujo kunese. Ama wurujo kunese, ama abirawa adeshe. Ishinshin abirawa o adeshe, ishinshin. Amanu awabo. Obiba barawa o nishayo, obiba. Pakere o ujiba. Ishube waju, mama magbenu. Ibakere o. Ìṣùgbé wájú tó máa máa bẹ̀yìn. Akílọ́jọ́ ìdàdá ọ̀nà àtọ́yè o lágbègbè wájú tó máa máa bẹ̀yìn o. Ìbá kéré o òjìbọn. Ìṣùgbé wájú tó máa máa bẹ̀yìn. Ìyá pẹja ṣòro màlúwẹ̀ pẹja ṣòro pọ́nlẹ̀ tí bá fún ọlọ́dẹ ìlànà ìbójúmọ́ rí gbé mọ́ wọn. Ojúmọ́ rí mọ́ wa lónìí, ojúmọ́ rí mọ́ wa. Ọ̀pẹ̀já ṣòro kan ni wà láwọn ojúmọ́ rí. Pàpà tí a gbé ní kátẹ́ ìlójú tọ́fà bìtí ṣe mọ́ lóde láọ́ àbí òde o àbí láàrọ̀ ọmọ kí bàbá rẹ àwúrọ̀. Ojúmọ́ ò ní mọ́kàn má bì láàrọ̀ ọmọ kí yẹrẹ àwúrọ̀ àbí òde àbí láàrọ̀ ọmọ kí bàbá rẹ àwúrọ̀. Ojúmọ́ ò ní mọ́kàn má bì láàrọ̀ ọmọ kí bàbá rẹ àwúrọ̀ o. Àbí òde o àbí láàrọ̀ ọmọ kí bàbá rẹ àwúrọ̀. Ojúmọ́ ò ní mọ́kàn má bì láàrọ̀ ọmọ kí bàbá rẹ àwúrọ̀. Àbí òde àbí láàrọ̀ ọmọ kí yẹrẹ àwúrọ̀. Ojúmọ́ ò ní mọ́kàn má bì láàrọ̀ ọmọ kí yẹrẹ àwúrọ̀ o. Àbí òde o àbí láàrọ̀ ọmọ kí yẹrẹ àwúrọ̀. Ojúmọ̀ ni mọ́ ọkọ̀ má bì láàrọ̀ mọ́ kẹrẹ òwúrọ̀. Ewu ìyá agbèjì abẹ́kọ́lọ́gbọ̀n ẹ̀ paṣọ rẹ̀ láàrọ̀. Ìfàmójímọ̀ kíọ kíọ. Àlùkò jẹ́ àlùkò ọ̀sán paṣọ ẹ̀ lóṣù. Ìfàmójímọ̀ kíọ kíọ. Ẹ jẹ́ kí wọ́n níwọ̀ àpé èjì Èkó. Ìfàmójímọ̀ kíọ kíọ. Ẹ jẹ́ olúkọlùgbé ní yàṣó. Ìfàmójímọ̀ kíọ kíọ. Ìfàmójímọ̀ kíọ kíọ.
ya wani kolu mo kolu wani kashu mo kashu wani kijagun mo kijagun wani katola mo katola wani kasna mo kasna wani kasu bada kasu bada wani kasu kasu mini wani kasu mini kumini kun mo kasu mini kumini kun wani kawana she mo kawana she wani kawana wo mo kawana wo wani ki ki amina shita adife o ye wani ki amina shita adife o ye wani ki kuma lo kuna wanke Anki wala kuna wanke, wanke owa ako shadi, shadi, shodoko woji. Owa yama na kove, yoke pase nipe, tofa yama ni gao, tofa shakwa yama ilala. Ayelo mko ja, ayelo mko binu, ayelo tigwa tupa lini kututuni weli weli. Koto baya kwa ashoto mnawa wama, tabala kuchulo osani wano, bole mi fumi, onongo, bole mi fumi, onongo. Ya oni ko dudu oni ko dudu bi paru apa sex sex le bi baye ke mi pa yi ki wa je yi o me wi le de ko le ba se oro baru ni kai le awo oro baru kai le awo e baru kai le awo baru kai le awo je kai baru e je kai bo se kai baru kai ni ma sawo do gberi awure e je kai baru e je kai bo se je kai baru kai ni ma sawo do gberi oro mi la mo yi ba oro mi la mo yi baru oro mi la mo yi ba je oro mi la mo yi ba je Amoyi bo se Amoyi bo se Awaje Awaje Oduwari Oduwari Osoro yeye Osoro yeye Osoro yagbe Osoro yagbe Osalamu yoga Osalamu yoga Osumu yago Moyosumu yago Oyokodemu yoga Aragbomu so Aragbomu so Kabiesi Kabiesi Abalaye kabiesi Abalaye kabiesi Bayani kabiesi Bayani kabiesi Ibumu degbe Ibumu degbe Babalumu dago Babalumu dago Besi amoyile Besi amoyile Elile mokoki Elile mokoki Aya yipa, aya yipa, uru yipa, uru yipa, ugunye, ugunye, iru made moyi ba, iru made moyi ba, iru made moyi ba, iru made moyi ba, ori ewu, ori ewu, ori ewu, ori ewu, akiwaju moyi ba, aru, aki ewu moyi ba, kete, eri moja, we pale utugu. Ojik baba le oto sha te wa ba le oto shun ta fla je opo to lo fo be lo gba wo fori ba le ki ogbo ila jo pe ma fun mi ba le ni fo yi ba le ni ya shun ila jo pe ma fun mi ba le fo yi ba lo ya ja lo ila jo pe ma fun mi ba le be lo wa la wo ila jo pe ma fun mi ba le e ni da lo ku ni alaja gbe dide o fe gege aja bi ji wa fe gege e wo ya yi gba te gba te yi gba te gba te aja fori ya before Odikori osan mi ka bele o tu e mara kule ti mara ere mara kule ti mara ere mara kule ti mara ere mara kule ti mara mara kule ti o ere mara kule ti o ere koni se o koni ya o ere mara kule ti o ere ya agbara o agbara o doko agbara o nele o gbara de le pakoro koro ti afala we ti chala sibile gbun ala we do je o moro jule awo de bile gbun awa gbun ita gbun ore awo de bile gbun ala we do je o jule awo de bile gbun awa gbun ita gbun ore awo de bile gbun awo re ala we do je o jule awo de bile gbun ala we ja ja le moro jule awo de bile gbun fenu we wure o kolobo fenu re uri kolobo ma se wure Shaka, let's pray. Mm-hmm.
Ni ola siwaju wa orun mi la ase ase ore fa dake je osusu o se bi e ni ko gba kan ifa ma dake je je osusu o se bi e ni ko gba kan ore ifa dake je osusu o se bi e ni ko gba kan ifa ma dake je je osusu o se bi e ni ko gba kan ake tu pare yo awo na jale la ifa gbo na jale ore ake ju kun re yo na jale fa gbo na jale If I know ba ma kawo ko towo tomo la wa gba a gba ipa iru lomo ile tumare towo tomo la wa gba awori ifa no ba ma kawo ko to tomo la wa gba a wa gba ipa iru mari to tomo la wa gba ifa ti le mu ma yinu ga ni mere ki yinu bi a do ti le mu ki o ma yinu ga ni mere ki yinu awori ifa ji le mu ma yinu ni mere ki wanu awori a do ti le mu ki o ma mere ki wanu Fati wa mu ba yi wa nu ye age ki wanu apeju wa mu ki o ma yi wa nu ye age ki wanu awori fati wa mu ma yi wa nu ri ki wanu apeju wa mu ki o ma yi wa nu ri ki wanu ifa se ti mere ko gbire o ela se ti mere ko gbi akapo sa mo gba gbire se ti mere ko gbire o ifa se ti mere ko gbire o ela se ti mere ko gbi akapo sa ko gbire se ti mere ko gbi ifa se ti mere ko gbire o ela se ti mere ko gbi akote bisa mo gba gbire se ti mere ko gbire o ifa se ti mere ko gbire o ela se ti mere ko gbi akote bisa ko gbire se ti mere ko gbi ifa se ti mere ko gbire o ela se ti mere ko gbi ekure bisa mo gba gbire se ti mere ko gbire o ifa se ti mere ko gbire o ela se ti mere ko gbi ekure bisa ko gbire se ti mere ko gbi ya wi omi la n bo ka do lo lo wa omi la n bo ka do da da ye omi la n bo ka do ya da ye omi la n bo ka do bo la ye omi la n bo ka bi bo la ye omi la n bo ka ko le la ye omi la n bo ka bi mo to sese omi la n bo ka iso ba se wa omi la n bo ka da gba da rugo omi la n bo ka wa se mu la ye omi la n bo Baba o ni oba ni pe ka aye te ba mu iwe wala se ni ase e ba fa ase si pe ri be ko se be dola ase waju wa orun mi la ase ase e fa ko gun ma je ko ye wa da kedun kese mo e la ko gun ki o ma je ko ye wa da kedun kese mo abori fa ko gun ma je ko la kedun kese mo Ela wa kogun ko ma je ko alakedun kisimo ti pa ti mare yo awa alakedun alakedun kisimo ah ti pa ti mare yo alakedun alakedun kisimo ah ti mare yo awo dominiko am la se teja re fa ki o ma gbagbe re ah papa si yo awo dominiko am la se ko ma gbagbe re o gbagbo igbagba iya igbugbo gbagba o ta ma gbo ojo bi gbagba iya igbugbo ope agba o awori yo gbagbo igbagba igbugbo ope agba Ọgbọ́n ma gbọ́ ìgbà má gbà ìgbógbó ọ̀pẹ àgbà o. Gbọ̀gbọ̀ lọ rí yìí ò yẹ́ ìrẹ́ ti pọ̀ kan jó yáwìrì kò wá gbà. Gbọ̀gbọ̀ lọ rí yìí ò yẹ́ ìrẹ́ kò àgbà o. Gbọ̀gbọ̀ yáwìrì tó máa yọ ọkọ̀ tuntun ọba òdodo. Ọba ọ̀sán ọba ọdún ọba òkun ọba ìmọ́lẹ̀ ọba òní ọba àná ọba tí ó kára ayé kẹ bá mú ìwúre wá kẹ bá mú lọ sí ilé àṣẹ kẹ bá fàṣẹ sí i igi ni kó mú akéèké má já wá má fèsì tò ní ṣàṣẹ wọn kó rí bẹ́ẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀ lọ́la orúkọ mímọ orí tẹ fún aṣíwájú wa ọ̀run mi là. Àṣẹ àṣẹ àṣẹ. Ẹṣẹ̀ ìbà fún ọ̀run mi là. Oróji aṣíwájú rírí. Ẹṣẹ̀ ìbà fún ọ̀run mi là. Oróji aṣíwájú rírí. Kíkà ṣe ìbà fún ọ̀run mi là. Oróji aṣíwájú rírí. Akojumọ ẹka rẹ bọjá bọjá ẹka rẹ kásán.